That I hear. Reverend Alexander Abiodunbada joined the Celestial Church of Christ on a Friday, 24th October 1952, worked in the Lord's vineyard for 48 years, appointed on December the 25th, 1985, to lead the church as pastor and supreme head worldwide, which he did successfully for 15 years. He fought a good fight, won the race, and went back to his Father and Savior Jesus Christ on Friday, September the 8th, 2000, to earn the crown of everlasting life. Alagbara alagbara o le dagbagbe mo iku o meni kan ayimu iku o meni kan ayipa mo se ti mi bele je orin aro lo ko si mi leti mo ni ta wa nlo lo ta lo ra ijo eyin ina mo so fun mi pa bi odun ni won la Alexander ni bada bara wu nlo lo jo eyin mo iku ape ni a npe yo tupe ni tin pe ni alawo bi eni ti o ni ba ako ni segun bi eni ti o ro pele oni gbagba ku ere bi eni ti o si lohun oba abiodun lo ni le yi o ori ola sumo alajaje omo lowo ni kole ti o mi o pa osusu lo osun oko taile o kole ara si pe bi o kojo e lalajugba oko ojo eku ara oba oma kuruwa omo tagbata omo onile gbele ru oma jogberu mama jogbe koni omo eru ni sini eko oni sini o omo ni bokiti pa bori o omo ni we omo ni we oma be won lori regi regi oma be won lori korowo koromo oma serun lori eru omo beru ku ara mi oma fida mu ni pa abiodun arise re bo ba do nko sorun le o ko ba wa ki gogo won pata to ti lo saju be ki won sorun le o La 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 mi o ma se
zani ti ko le mu lo ikwa gba balawo be yidipa ikwa ko ni jegun be yi ologo ikwa ko jiso lohun ba be yi okuku lolorun moriku mo sasi ko ti doni ni o re bon ba ma je ikwa ma menire lo abi adun la ni le yo oma be bi lo omo jeneti lo ni le yo orun ma poju gbogbo wa la nbo gbogbo wa patapata la ma rele idu mare je nje gbogbo ninu rere ko to pe mi pada sile olawori alice yo lo olawori mama john o lo olawori ranti lo ni le yi o badanu ko sorun jeje dapo ma won ma le ka ko ma gborun ko dapo mo afebe abi odun bada bo badorun nire eri lo finally His Eminence Reverend Pastor Alexander Adebayo Adetoro Anyila Abiodun Bada was buried on a Friday, 28th September 2000 at 3 p.m. precisely. Surely, he did not leave without asking God to show to the world that he indeed sent him to bring more people from the dark to our Lord Jesus Christ, the light. This God consented by granting the sun and the moon to usher him home to glory.